adupe nitori pe e fun wa lorun lati se iwe titun miran ni diocese wa adupe fun bishop wa aya won gbogbo awon alufa ati aya alufa ati ni pataki gbogbo ijo ni diocese Ekiti-Oke oluwa igba ope wa o tori pe atunle kan si loni ni fifi lole Oye Archdeaconry Olorun gba ope wa a fi lole loni nipase baba wa ni Oluwa atawon ise to waju wa pe ni odun meji sisisi agbodo gboro si ta ni ijo si o ta ma fi se Olorun fi fun wa o ani lo eniyan ani lo owo loruko Jesu lo e pese fun wa o a fi mo se re na de lowo alufa tola Adenigba ati aya atawon lati mo sise po won loruko Jesu ba ni ran won lowo inu ise na loruko Jesu Kristi bi won ti gba alakotun loni Oluwa eru na majo wo won lorun o ise agbegbe tutun yi Oluwa fi ran won lorun isi dowo re lo sin isi na afeke wo wa ni aso ododo afeke wo wa ni aso yi aso adura atenti o soro Olorun fun wa ati baba wa ti o dari si lati orun wa Oluwa e dari wa nigba ta o pari si tojo oni a fe ki ogogo je ti eyan Olorun wa ki bukun nisi ko je ti gbo amo yin be ni ka je ko ri fun wa nigba ti a gbadura pelu gbagbo loruko Jesu Kristi Oluwa wa amen. Thank you.
ati re ninu afin re nitori awon arakunrin ati awon egbe mi emi o si pe awon ti a pe wa ni mi a o jo ka ise to keyin nitori ile ohun arakunrin emi o ma wa ile re Ti emi eyin eregusu ke se fie ti sile eyin eniyan lati ona didi wa wa ti pe mi lati inu wa lati inu iya mi ni o ti da oruko mi o si ti se enu mi bi ida mi mu ninu ojiji owo re ni o ti pa mi mo o si so mi di ofa didan ninu apo re ni o ti pa mi mo o si fun mi pe iwo ni iranse mi Israeli ninu eni ti a o yin mi logo nigba naa ni mo wi pe emi ti ṣiṣẹ lásán emi ti lo agbára mi lófo àti lásán nítòótọ́ ìdájọ́ mi bẹ lọ́dọ̀ olúwa àti iṣẹ́ mi lọ́dọ̀ ọlọ́run mi àti nísinsìnyí ni olúwa wí ẹni tí ó mọ mi láti inú ìyá wá láti inú wá láti ṣe ìránṣẹ́ rẹ̀ láti mú jákọ́bù padà wá sọ́dọ̀ rẹ̀ láti ṣa ìṣẹ́lẹ̀ jọ kí èmi kí ó lè ní ògo lójú olúwa olúwa mi yóò sì jẹ́ agbára mi ó sì wípé ó ṣeun kékeré kí wọ́n ṣe ìránṣẹ́ mi láti gbé àwọn ẹ̀yà jákọ́bù dìde àti láti mú àwọn ìpamọ́ iṣẹ́ lè padà èmi ó sì fi ọ́ ṣe ìmọ́lẹ̀ àwọn kẹfìrí kí wọ́n tó lè ṣe ìgbàlà mi títí dé òpin ayé báyìí ni olúwa olùràpadà ìsírẹ́lì àti ẹni mímọ́ rẹ̀ wí fún ẹni tí ènìyàn ń gàn fún ẹni tí orílẹ̀-èdè kórira fún ìránṣẹ́ àwọn olórí pé àwọn ọba yóò rí wọn sì dìde àwọn ọmọ aládé pẹ̀lú yóò wọlé sí nítorí olúwa ti ṣe olóòótọ́ ẹni mímọ́ ìsírẹ́lì.
akoko itowogba iru ti gbo ti re ati ni ojo igbala o si ti ran lowo ni esi pa omo ni esi fi o se majemo awon eniyan lati fi idi aye mure ati lati mu ni jogun ahori ye ni won ki wa kan le wi fun awon igbegun pe e jade lo fun awon to wa ni ogungun pe e fi ara yin han won je ni ona won ni papa ije won lo si wa ni gbogbo ibi giga eyi ni oro Oluwa. Ẹ̀kọ́ kejì ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa bí a ti kọ sínú epistle Paul sí àwọn ará Philippi orí kejì bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kínní. The epistle of Paul to the Philippians chapter 2 beginning at the first verse. Nítorí náà bí ìtùnú kan bá wà nínú Kristi, bí ìṣìbẹ̀ ìfẹ́ kan bá sì wà, bí ìdàpọ̀ ti ẹ̀mí kan bá wà, bí ìyọnú àánú àti ìṣeun bá wà, ẹ mú ayọ̀ mi kún kí ẹ̀yin kí ó lè jẹ́ onínú kan náà, kí ìmọ̀ yín kí ó ṣọ̀kan, kí ẹ sì ní ọkàn kan. Ẹ má ṣe fi ìjà tàbí ogun asán ṣe ohunkóhun, ṣùgbọ́n ní ìrẹ̀lẹ̀ ọkàn kí olúkúlùkù ro àwọn ẹlòmíràn sẹ́ni tó sàn ju ohun tìkára rẹ̀ lọ. Kí olúkúlùkù yín kí ó má ṣe wo ti ara rẹ̀, ṣùgbọ́n olúkúlùkù ti ẹlòmíràn. Ẹ ní ìròyìn nínú yín èyí tó wà pẹ̀lú nínú Kristi Jésù, ẹni tí ó tilẹ̀ jẹ́ àwòrán Ọlọ́run tí kò sì kà sí ìwọra láti bá Ọlọ́run dọ́gba, ṣùgbọ́n ó bó ògo rẹ̀ sílẹ̀, ó sì mú àwọ̀ ìránṣẹ́, a sì ṣe é ní àwòrán ènìyàn. Nígbà tí a sì ti rí i ní ìrí ènìyàn, ó rí ara rẹ̀ sílẹ̀, ó sì tẹríba títí di ojú ikú, àní ikú orí àgbélébùú. Nítorí náà Ọlọ́run pẹ̀lú sì ti gbé e ga gidigidi, ó sì ti fi orúkọ kan fún un tí ó borí gbogbo orúkọ, pé ní orúkọ Jésù ni kí gbogbo eégún kí ó máa gúnlẹ̀. Àwọn ẹni tí ń bẹ ní ọ̀run àti àwọn ẹni tí ń bẹ nísàlẹ̀ ilẹ̀, àti pé kí gbogbo ará kí ó máa jẹ́wọ́ pé Jésù Kristì ni Olúwa fún ògo Ọlọ́run Bàbá. Nítorí náà ẹ̀yin olùfẹ́ mi, gẹ́gẹ́ bí ẹ̀yin ti gbọ́ràn nígbà gbogbo, kì í ṣe nígbà tí mo wà lọ́dọ̀ yín nìkan, ṣùgbọ́n pàápàá nísinsìnyí tí èmi kò sí, ẹ máa ṣiṣẹ́ ìgbàlà yín yọrí pẹ̀lú ìbẹ̀rù àti ìwárìrì, nítorí pé Ọlọ́run ní ṣiṣẹ́ nínú yín láti fẹ́ àti láti ṣiṣẹ́ fún ìfẹ́ inú rere rẹ̀. Ẹ máa ṣe ohun gbogbo ní àìsí ìkùnsínú àti ìjiyàn, kí ẹ̀yin kí ó lè jẹ́ aláìlẹ́gàn àti oníwà tútù, ọmọ Ọlọ́run aláìlábàwọ́, láàrin oníwà wíwọ́ àti alárekérekè orílẹ̀-èdè, láàrin àwọn ẹni tí àárín yín bí ìmọ́lẹ̀ lé ayé. Ẹ sì máa na ọwọ́ ọ̀rọ̀ yìí jáde, kí èmi kí ó lè ṣògo ní ọjọ́ Kristi pé èmi kò sáré lásán, bẹ́ẹ̀ ni èmi kò sì ṣe làálàá lásán. Èyí ni ọ̀rọ̀ Olúwa. Ọ̀rẹ́ tẹ́ ọ̀rọ̀.